ìrọ̀sẹ́kọ̀ kọ́rọ̀ dẹ́nu orí ẹni kò ní yá pínlẹ̀ kó dìde ẹ̀sùn táwọn yìlá èyí mo wí lọ ní ẹ̀rìn dá agbọ́dọ̀ gbọ́ mi ò fẹ́ nu kò tó ti gbọ́ mi rọ̀fà. tó burú mọ́nà mi ò fẹ́ rí. Ọ̀yọ́ mọ̀ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ọ̀yọ́ ló ní kárin ìkásọpá bàbá yín ló ní kárin kó wùyàn ṣebí nínú ilé àwọn bàbá rẹ ni ẹ̀yin lẹ́pẹ́ kó lówó gbowó o. Kí wọ́n fò ó da tọwọ́ rẹ̀ lẹ̀. Báyìí bá wa ọmọ lè sàbí Ẹ̀gbá. Ẹ̀gbá lákè Ẹ̀gbá dàtú lówó. Ẹ̀gbá lókè ọ̀nà Ẹ̀gbá ní ìgbàkúra. Erin jogun ọlá ọmọ rò náà tà mí. Omi kò fọ̀rọ̀ yíyan mi nílé bàbá rẹ̀. Ọ̀tọ̀dọ̀ sọ́dọ̀ ẹ máa sọ́nù yá náà máa ń dò. Ọ̀tọ̀dọ̀ sọ́dọ̀ ẹ máa sọ́nù yá náà máa ń dò. Ẹ̀míà mo fẹ́ koríki ìlú mi, ìlú Ìwó nílùú mi, ọmọ Ìwó olódò ọba ó yá ẹ tẹ̀lé mi. Ìwó ni mí o, níbi tí àgbẹ̀ ti bí mi. Ìwó ni mí o, ẹ kíra fún ọmọ Ìwó olódò ọba. Ó lé téńté, atẹ́nigbọ́ ọ̀la. Lájọ délé bàbá tó bí ọlọ́mọ ń gbogbo mọ̀ṣọ́ nílé ibi wọn ti ń jíjẹ ká kan tó mẹ́kọ̀ọ́ yan gan ọmọ ajímútábà ogun òjàjà kókó wọn ló gbọmọ ọṣọrí ọmọ ajílété ọmọ àfògbòjà ògbómojúgun ògbó ṣẹ́gi-ṣẹ́gi ògbó iṣu ti ń dìyàn. àdìwọ̀n jẹ̀sùn ní jẹ̀sà èṣù bàǹbà nínú jẹ̀sùn lọ́rọ̀ kìdí bá wá kí òròkí ọmọ àṣálà ọmọ àrèpẹ́ta àrèpẹ́ta wọ́n gbà ní àrè mi bẹ́ẹ̀ pẹ́ta kẹ́ wọ́n ti gbà lọ́rọ̀ mi òròkí ọmọ àṣálà ládé solú ọmọ ẹ̀yà tí ilé kú pẹ̀lú ọmọ akéde sókun ẹ̀mú dẹ̀rẹ̀.